I'm
Abidjan, Onino, Oyewa, Asowo, Wampasowo, Bimonika, Sebesi, Mabini.
Mosa mi ka sun yo gbo bi aje asu mosa mosa gbo ba da notice gbo mi awon edo wa ko sa ka su te pa we le won fe ta si waju ni ko mi president bola bola awon ba ti no bu omo lo do ka jaga ba ori bola me di da o gbo yoruba apawọpọ sojubọ gbogbo awusa wọn ni bọlá làwọn ń bánu gbogbo ibo wọn ni bọlá làwọn ń bánu dáhùsù mọsá kalamu ọsẹ mọsámọsá kalamu alága ọfíìsì gbogbo bàdà nọtìsì gbogbo kíẹkí ẹka oṣù mọsá àbíjà òde àjẹ òde àjẹ àbíjà nílé àjẹ nílé àjẹ. Isi ọkà ẹlẹ́ta ọmọ máa ń wọlé o
CCII, the board, GP,
Thank you.
Oloye Agba Taju Ajibola Otun Balogun ti le Ibadan ba se kabiyesi o kabiyesi o karo le soju Olubadan ti le Ibadan loni ati gbogbo Olubadan council ati gbogbo loye Ibadan patapata ati gbogbo magaji ati awon bale ati awon loye won ati gbogbo otokulu Ibadan ati gbogbo awata je omo Ibadan mo ki gbogbo wa pe akabo si ile to ta wa lala koko mo fe yin lu aburo wa ore wa to sa ni dadadada godo debi magaji le olugbade engineer Dr. Sanusi mo wa so pe emi o ti e mo pe ni akitiyan lowo to to bayi bo se ma nda ke rororo la pe tele tele a mo bi pe agbara ti n san labe odo ni tori re wa ri remuremu jagaba ti wa yen loye ase keyan ma bo be ni yo gboluwo e lo mo ki gbogbo eyin iya loja patapata emi ma so pe bi ti okunrin ba wa ti o ba ti sobirin nbe e sa fun be o ti e wa nbi te si je ki Olubadan toro a mọ wi pe ti ba se tọlọrun ati akitiyan gbogbo awọn olori ile ni Ibadan ti engineer Dr. Sanusi se agbateru won boya orin ogun oko wari ta ma ko boya ki ba ti do igbagbe sugba dupe lọwọ Ọlọrun fun akitiyan re itori e ninu wa ifi debi wi pe Ọlọrun ni jari bi ti ọrẹ wa ba n gbe kan a ba gbe mi Runtex for Bat political signature Otunba Dr. Runke Kolade Keru ori ọfẹ Ọlọrun a ma wa pẹlu yin mo wa fẹ sọ ni ti party band wa merengue ni ọdun 2011 ti a pe onilu kan fun Ibadan week ngba to di ago mewa laaro to ye ka bere eto a ri rise mo ni ngba ta yo pe bo la sise bo la ye se mo ni duro a lo mo Ibadan to po awa la sa foju di mo se pe iru bi ti mo wa na ni a ba pe merengue pe Ibadan wa o oni ni bo o si n play lọwọ mo kọ ti wọn lulu ni ọjọ abi nkan lo ti n play njọ yẹn mo ni Ibadan wọ ni Liberty Stadium o si fi microphone lẹ bọ ma ṣe lọ parí ìlú mi kọkàn wa a ṣe àdìpọ́ ṣáde ọkọ ma ṣe dé a sì ṣe Ibadan bíi kọdún náà o sì dùn lágbára náà yóò máa ju ẹṣẹ gbogbo ẹyin tẹ ẹjọ ma ṣe náà èyí náà ó dàgbà ṣẹrí kò sí. Sẹ̀rí nǹkan kan tí mo fẹ́ fi dá yín lójú lọ ni wípé ẹ fi ọmọ àlè sí Ibadan House as President General. Iṣẹ́ tí ó wà lọ́wọ́ àwọn bàbá iṣẹ́ kábíyèsí ní Gẹ̀ǹbì nígbà tí aṣíwájú bá ní orí ọ̀fẹ́ láti wọ ààfin lọ wọ́n sọ̀rọ̀ fún un ṣùgbọ́n wa àwa lè sọ tó wù wá ṣùgbọ́n bí bí microphone ti mọ mú lọ́wọ́ yìí microphone Olubadan ni Olubadan ló sì jókòó sọ̀kan ìtàn bá fi rán mi ni màá jẹ́ wọ́n ní àwọn ń wo ìṣe àwọn tó jáde ní tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ àti tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ wọ́n ní àwọn ń wo ìrìn àwọn tí ó jáde ìrìn tá ti rìn tẹ́lẹ̀ àti ìrìn tá ń rìn lọ́wọ́lọ́wọ́ wọ́n ní àwọn ń wo ìbí oníkálukú ibi tá a ti bí wọn àti ibi tí wọn ti ń bíra wọn lọwọlọwọ wọn ní àwọn ń wo ìfẹ tí wọn ti ń lò látẹyìnwá ìfẹ tá a ti ní sí wa sẹyìn àti ìfẹ tá a ní lọwọlọwọ ó wá ní ká sọ pé bí iná bá jó ni tó bá jó ẹyin wọn ní kí n sọ báwọn.
only kings abound. Chess, my baby, people are just all around. A lot of our shows. In that day, to me, like a breaking was all of money too. What's it been? Can you wow? Our local. A breaking new wow. Our local. So I want to sort of talk about. I see what you look at. Your fellow, my wife. Yeah, I got along. I should you renew get you out. Very hard, I don't know. Oh, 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 oh,
Lokesh omi bi ero Lokesh papa bota sade Eni olofya Eni toru bati da Fesu bala wo Oya yo shora Ki ero ba ero Chumabu Oya ni jodo na Fesu bala wo Oya yo shora Ki ero ba ero And he knows. Proudly presents this award of excellence
an extraordinary Yoruba leadership. God bless you. God bless you. Hey, brother, how about you, excellent award of extraordinary